already know, I'm a ya sugar. Show the picture, let's see, yeah. That's a white job, It's just Jinx the Beats Magician. Kira kita dola, Oruko lo son lo ija dola. Esa isi jaja o, esa gbeja o. Kira kita dola, Oruko lo son lo ija dola. Esa gbeja, esa jaja o. Yeah, Oruko. Aláàjì ẹ káàsán sà ilé ń fa ikú jọ mẹ́ta mo ní ṣàlàyé fún yín pé àwọn àyín tẹ́ bèrè ńgbà yẹn ó ti wà báyìí kódà tẹ́ bá nídìí bí 500 pieces á rí báyìí. èyí tẹ́ pè fún tẹ́ ní pé ẹ nídìí ta ní òsínlẹ̀ ó náà ni mò ń sọ inú ọgbà wa náà lẹ ti wá kó ẹ má bínú alájí o ọ̀dọ̀ ta lẹ ti kó. gọ́ọ̀mẹ̀ntì ìjọba ayé àbí tọ̀run ó yé mi alájí ó yé mi ó dá alájí ó dá. mọ̀lúkù gbọ́dọ̀ o alájí tí wọ́n pè tó láwọn nídìí àyín. mo mọ̀ ká lọ fọ́ fún wọn. ìwọ náà bàbá wa kó. ìjọba nkoko ní gbogbo ẹ̀yẹ ní àtijọba. ọ̀gá àgbákò
ìjọba òtítọ́ wèrè ọ̀tọ̀gá. Kí ni túmọ̀ ìjọba mi dáwọ́ yẹn? Ẹ parọ́ náà, kí ló ṣẹlẹ̀ ọ̀gá sàkà? Ìjọba bẹ sọ fún yẹn, má bínú mi mọ̀ mọ́ jẹ́ o. Ìjọba wa ó ti jẹ́ odidi màálù, ó ti dúró pé ẹ̀rọ ti jẹ. Gbàgbé. Farabalẹ̀ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ọ̀gá yẹn farabalẹ̀ náà? Sẹ́wìn igi ò fẹ́ pa ọ́. Nǹkan burú gbà yẹn. Ìjọba ìwọ odò bros alájì ẹni tí ó sọ fún mi. Balẹ̀ bá mi sọ̀rọ̀. Ìsàdúgbò kí nìkan ti ṣẹlẹ̀? Ìjọba o mọ rules and regulations ní ọgbà yìí o. Ìjọba gbogbo kọ́sítọ́mà mi pátápátá lẹ̀ mọ́ o. Pàápàá jùlọ alájì Jájúmọ̀. Ó mọ̀ dáadáa o. Ó pè mí last week. Ó lọ nídìí àyè 200 pieces. Mo wá pe alájì sọ fún mi kó o ti wá double cross àwọn o ti kó wá. Kàkà ọ̀gá sàkà ẹni mọ́ báwo tó ń sọnù o. Bí ilẹ̀ double cross yẹn ó ní bó ṣe jẹ́ ni. Báwo ló ṣe jẹ́? Alájì pẹ̀lú bí ẹ̀ tó wá àjọ ń lọ léèwé ni bí ẹ̀ ló ń bá alájì lọ́dọ̀. Kó ń bẹ̀ kó ń bẹ̀. Àgbẹ̀dẹ́ máa pàwọ́ bọ̀ níbi ilẹ̀ pàwọ́ bẹ̀ lọ. Ó ṣàbùrù. Ilẹ̀ pàwọ́ bẹ̀ lọ. Iṣẹ́ kí ẹ ọmọ yìí mọ̀ sọ́rọ̀ yìí. Wọ́n ní ilẹ̀ pàwọ́ bẹ̀ báwo yìí ti rí. Wọ́n sọ fún ọmọ alájẹ wọn ni. Mo mọ̀ bọ̀ ìṣẹ́ tí wọ́n náà nídìí wọ́n náà ní. Ó dẹ̀ bá mi mo dẹ̀ fún ọ. Wọ́n lé ìlú ẹ̀mí òní. Ẹ̀mí òní. Lọ́wọ́ ṣe ìwọ wò sọ mí. Lọ́wọ́ sọ mí. Ẹ bá ọ̀sẹ̀ àdáyé oko dé ọ̀sẹ̀ fojú dé. Ìjọba ayé tí wọ́n pè mí. Wọ́n ṣẹ́jọ́ mọ́. Bá bọ̀ sọ̀rọ̀ fún ọmọ pé bó ṣe rí inú mi ní sọ́ni kọ́ọ̀sì rẹ̀. Ọ̀gá ẹ máa ṣe sùúrù wọn wọ́n ṣe wà iná àwọn táwọn iná náà yára dèrè náà. Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ẹ̀kẹ́ ìjọ́rọ̀ lẹ̀ ni. Ẹ̀kẹ́ ìjọ́rọ̀ lẹ̀ ni. Sọ̀rọ̀ ẹ̀kọ́ mẹ́ ti sọ̀rọ̀. Ọba dogun. O ti gbọ́. O dogun. Tó bá lè dogun kó dogun. Àwọn náà tí ẹlẹ́ẹ̀ ti pọ̀ ju ọwọ́ lè dogun náà. Ìjọba nínú ọgbà yìí. Ìjọba nínú ọgbà yìí. Èmi ló fọ ọgbà ṣàkà ọkà àbùkù. Ọkà àbùkù. Mi nídìí ọ̀kà lọ́dọ̀ ẹ̀. Ìjọba nínú ọgbà yìí àyẹ̀sẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Àyẹ̀sẹ̀jọ bẹ̀rẹ̀ ni. Gbogbo àjọkọsẹ̀ bọ̀. Gbogbo àjọkọsẹ̀ bọ̀. Ìjọba ń pẹ́ iná tẹ́lẹ̀. Ẹ̀jẹ̀ mọ́ ẹ̀mọ́ ọkùnrin ìjà. Ìjà wọlé sọ́kà o. Kẹta bí ó sì o. Kí ló ṣẹlẹ̀? Nísìnyí báyìí nísìnyí. Àṣẹjọ bẹ̀rẹ̀ ni gbogbo rẹ̀ tó ń lé kiri ọkọ̀ ọmọ kan pọ̀ lé tẹ́lẹ̀ ni. Jájá mú. Ọya. Àjọ dalẹ̀ àjọ sílẹ̀. Wọ́n á hó bí ejì nípa. Tó bá ti rí tó ti débi bí. Bójú rẹ̀ jẹ́ ni o. Lájẹ̀ rẹ̀ bó bá tó dẹ́rọ̀. Ẹ̀dá ẹ̀sán gbé tán, ẹ̀sán jájá o. Yé orogún owó, yáyá. Ọlọ́gbọ̀n mo lè sọ fún ọlọ́gbọ̀n. Ní kájà kò tó, ọlọ́wọ́ bá mi ò bẹ̀rẹ̀ ọmọ ẹ̀dá nìkan lè rẹ̀ gbọ́dọ̀ lè fi ọjọ́ ìjọba. Ẹjẹ́ ìṣẹ́jọ́ ẹni, ká má máa ìdá bẹ̀. Ìkan tó ṣe yẹ kú jẹ káàtó, kí mo ṣe? Ó kú jẹ káàtó. Kásọ̀ tí ń jó dodo ọ̀rọ̀, ọlọ́run ò fẹ̀rọ. Kí mo ṣe? Ọmọ ẹ̀dá nìkan ní máa ń bínú sódodo ọ̀rọ̀. Ẹjẹ́ sì ṣẹ́jọ́ ẹni ká má mà dá. Èyí tó ṣe yòó kú jẹ káàtó. Kí ló dé? Ṣé ó wá sọ́dọ̀ tí iná ẹ sọ pé ìtajà fún ọ ni? Ṣé bá mọ̀ pé kọ́sítọ́mà ń ṣàkà? Ṣé bá mọ̀ ọwọ́ aṣọ́dọ̀ rẹ̀ ọwọ́ àtàjà fún? Ẹyin náà mọ̀ pé ṣàkà ò lọ́jà sọ́ọ̀bù ni. Ṣé ńgbà tí bàá mọ̀ pé Ṣé wọ́n wá dúró dìgbà káwọn tó kan lé ni? Ọkọ̀ wọn ní kan lé wọn. nígbà tó wà lọ́jà nílẹ̀ ṣé ẹ̀tọ́ ti tẹ̀ ni kó mú kó mú kọ́sọ́mà ṣàkà kó mú lẹ́yìn kó wàá mú lọ́dọ̀ sọ́dọ̀ ọ̀gá ṣàkà kó ṣàlàyé fún pé ọ̀gá ṣàkà o kọ́sọ́mà rẹ̀ rèé o ṣé kí n tajà fún. mi ẹ sábà ń bẹ pé kọ́mọ bínú ni nítorí ẹyí bí ṣe ń sọ lẹ́ẹ̀kan tó ní gbogbo ẹ̀ wọ́n mọ̀ bàjẹ́ gbogbo kílé mi ò fẹ́ bẹ́ẹ̀ o. ẹ má wọrí mo ti rọ́mọ sí pé kọ́lọ́ bá ń pè wá òun náà ti tán. olówí ó ní kíni. ọ̀gá mo dé ṣọ́ọ̀bù wọn wọ́n fara ya tán bínú tààrà ni o kó làwọn ò fẹ́ gbọ́n tí mo fẹ́ wí bóyá burúkú rẹ kó mi. irú yín náà rẹ tó pè kọ́ sọ fún òun wa. ọ̀pẹ́ yín lẹ́ni ọpọ́n mi lé o mi nú ni o. àtọ́jú gbóhùn yìí kò yẹ kó tó àbí ọ̀pẹ́ yín lẹ́ni. mi náà ṣerú ẹ o mi náà ṣerú ẹ o. ọ̀gá kí mi jókòó. wọ́n mọ̀ lọ́nà wọ́n lọ wá gbogbo bọ́ọ̀lù èdè ìṣẹ̀lẹ̀ lọ́dún tó wọ̀ kọ́ láti ẹ dáadáa o àwọn tó ní kí bá dé o.
ní fọ̀rọ̀ ajé lè ilẹ̀ ẹ̀mí ní bàbá ọjà wàhálà kí mi ọmọ rí ìfẹ́ jẹni ẹ̀ máa rí ìfẹ́ pọ́nlá sáàni sùúrù sọdí lẹ́rẹ̀ ìtọ̀wọ́ alẹ́ yìí o òkú ewu ọdún táwa rúgbó wọn náà mọ̀ pé mo láìkẹ́ ẹ̀gbọ́n nínú ọgbà yìí nínú fọ́mẹ́lì yìí àwọn nígbà àwọn tó ń láìkẹ́ wà lára wọn wọ́n fọwọ́ ti bínú èmi náà mọ̀ ó sì ń bẹ̀ mo fọ́ra yánnayànnayàn nígbà tí ìjọba wa rojọ́ ẹ̀ fún mi mo dá lẹ́bi o mo dẹ̀ bínú yánnayànna mo bínú sí nǹkan tó ṣe nǹkan àbòsí ni kò dára rà èmi náà mọ̀ bẹ́ẹ̀ pé nǹkan tó ṣe nǹkan àbòsí ni àbọ̀ gbọ̀nsẹ̀ má bínú ìbẹ́rógún láàmú kò sí nǹkan máa ń tí ò parí ẹ̀ àbọ̀ gbọ̀nsẹ̀ kàkà ojú rẹ̀ yìí ń dẹ́rù bà mí o ojú rẹ̀ yìí ń tuná o ṣé kọ̀kọ́ jókòó ná ah torí kí ni kò mọ̀ fẹ̀sẹ̀ kó mọ̀ tó bá yẹ pé South Africa bá ronú jinlẹ̀ dáadáa ni wọ́n tó máa pa ọmọ Nàìjíríà ńjọ́ kínní àná understand àìronú wọn ó rí i pé South Africa padà jẹ̀bi gbẹ̀yìn ni gbogbo nǹkan property wọn tán kó sí Nàìjíríà làwọn ọmọ Nàìjíríà bàjẹ́ tán wọ́n padà ń kápá mọ́ ni má bínú àbọ̀gbọ̀nsẹ́. babalẹ́gbà. inú ń dá lóhùn. baba mo ń dẹ́ lóhùn. babalẹ́gbà. sẹ́ẹ̀rì ó di adání ṣé ìjọba lè gbàrú ẹ̀ nǹkan tó fi lọ mí yẹ kò lè gbà. bẹ́ẹ̀ ni kò lè gbà. kò lè gbà wá sọ̀dẹ̀ baba ẹ̀rí kan tó fi lọ mí tó fi ń wú ẹ̀mí fún mi ni baba kọ́sọ́mà pè mí láti wọ́n dẹ̀ lóun ní ní 200 pieces àyín ẹ̀yin náà dẹ̀ mọ̀ bí àyín ṣe wọ́n tó nínú ọgbà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí torópọ̀ tí wàá wà fortunate láti ní díẹ̀ lórí gbá ó wá lọ double cross customer mi ẹ̀yin náà dẹ̀ mọ̀ bí a ṣe ṣiṣẹ́ yìí owó lábọ̀ owó gúnmi la fi ṣiṣẹ́. It's true. baba mo lọ gba owó 2.5 million mo fi ra jàná nígbà kí n supply customer kí n gbowó kí n dówó padà ṣé mo fẹ́ jẹ́ nísìn. babalẹ́gbà ẹ má gbé yẹn wá o ẹ má gbé yẹn wá mo respect yín gan mo respect yín gan. Saka baba Saka Blanca ó lè bínú sórí tó bá ní kó bínú kó fara yà ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ 2.5 million kí sówó kékeré àmọ́ ò ní bínú lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o àti ká tẹ́tù ẹ̀ láàrin yìí o nínú ọgbà yìí o fẹ́ má bọ́ gba ìjẹ́ o. baba ẹ ti gígùn mi tẹ dé yẹn torí mo bẹ ẹ sọ̀rọ̀ settlement ẹ gbàgbé pa ọ̀rọ̀ settlement kò sí settlement kankan nínú nǹkan tó wà nílẹ̀ yìí o. kàkà àga ìbẹ̀ yẹ o. baba kò lè yẹ baba kò lè ṣubú sábà ṣubú lè bá yín ṣubú baba ẹ wo bínú o ẹ wo baba ẹ wo ìkòkò nígbà omi kò gbà ẹ̀yìn èmi àti ìjọba nínú ọgbà yìí baba mi ò ní gbà o mi ò ní gbà. kàkà ní sùúrù. Jaja o. Jẹ́ orogún ọwọ́. Iṣẹ́ yìí ọ̀pọ̀ nígbà máa ń ṣe ọmọ abalẹ̀ bá kí yóò jọ fóun náà sì lébi jẹ́ sí bàbá ọba rí mọ bẹ́ẹ̀ tó mọ̀ pé jíjẹ́ wa ta lé ọ̀rẹ́ kò jọba nínú ọjà ìjọba wà láwọn ìgbà burú tọ̀. ara tẹ̀lé àwọn bí ṣe wò ní. ó ní lọ́gbà mi ọ̀gá nílé ọ̀tá ó nínú ọ̀tá àdáàbò ti káwó kẹ̀kọ́ tá ó. bí ṣe ń tẹ́ báyìí ẹ lọ lè ọ̀pẹ̀ òsì ọ̀gá ọjọ́ ìjọba. ẹ bá ti tẹ́lẹ̀ sí kẹ́ ẹ̀ la tí rẹ̀ la fọ́. náà ìtọ́jú ọ̀tàn wọn. mo kí lọ ṣe sí kinní nísì. àfi mo ṣe sí báwo. ṣé bẹ́ẹ̀ lò lánàá. òun náà lálọ́ lánàá nígbà tí kejì bàjẹ́ fún kejì bàjẹ́ lánàá tàbí mo ya ìsìn eléyìí tó ẹ mọ̀ bẹ̀rù rẹ̀ lónìí nìyẹn. ìtẹ́ ti bàjẹ́ lánàá. ẹ̀rìn tọ̀hún tó bàjẹ́ ṣe é mọ̀ pé ẹ̀rọ ńlá ti bàjẹ́ ni ekele náà tó mọ́nẹ́jì síra wọn. kọ́ọ̀lù alájì lọ wọlé yìí o. ẹ̀ló alájì. ẹ̀ló iṣẹ́ náà láti lọ́wọ́ ilé ni ẹ́ńjìnì wa ló fún ní 41 náà náà ní ẹ fún wa nísìn. alájì ẹ mọ̀ pé mi ò fi sẹ́yìn ṣeré tẹ́tí ní kámẹ́ lálàárọ̀ tẹ́tí sẹ́ńdì owó sákàtì mi àti bẹ̀rẹ̀ ẹ́ńjìnì ló fún wa pírọ́blẹ́mù. alájì báwo lẹ ti wá sọ̀rọ̀ yìí nísìn. kí n sẹ́ńdì owó sí ibo èmi ò lè sẹ́ńdì. alájì yìí mà ti ń bínú ó là kọjá àbọ̀ tó lẹ́yìn náà ti ṣe é de nǹkan bàjẹ́ lánàá ò sọ fún mi ẹ́ńjìnì 12 ni. ọ̀gá ogun ti ń jà yín ogun bó wọ́n ti ń ṣe yín
wọ́n tànà bàjẹ́ sì tún ṣe tòun náà tún bàjẹ́ ọjọ́ máa lajú lára jí tún pé ìpínká tún máa ṣe kíni ká tún máa lajú mọ́ káwọn bá gbowó àwọn tí nǹkan ti ń sàṣìbá. ó ti sàṣìbá. ogun ti ń dà yín o. àbí sàkà ti ń lé ní bí ní nítorí olóògùn. tó ẹ̀yin ò lẹ́mìí ogun tẹ́lẹ̀ èmi ká ní gbogbo bẹ̀rẹ̀ àyàbù ni. àyàbù rẹ̀ wọ́n ti báwọn lọ́wọ́ Ọ̀gá. Káàbà. Ẹ bá lọ. Wàhálà ti ṣẹlẹ̀. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí. Ìyá mi ń sọ̀rọ̀ àwọn ìjọba nínú ìfọ̀ báyìí. Òun tẹ̀kẹ̀ kì í ṣe látàárọ̀. Ó ti fi mẹkáníìkì méje tó ṣe ẹ̀rọ lórí òṣìṣẹ́. Wọ́n yóò gbẹ́ ọ̀rọ̀ èkó ní báyìí. Àkọ́bí ṣe lè báyìí. ẹ́ńjìnì ìjọba. Àní gbogbo sábúlà ní mi làwọn kò ṣiṣẹ́ mọ́. Ẹ jáde lọ àbí kílẹ̀ mi náà ń gbé yìí. alábàá ló láṣẹ àṣẹ láṣẹ Èdùmàrè alágẹmọ òtẹrẹ kan rí ọmọ òsáfẹ ìwọ ló dábàá fún òsà Ọlọ́run o àbá tó bá ti dá ń lo òsà òkè gbà o odó nìkan ni kì í létí tiẹ̀ gbọ́ràn ṣùgbọ́n tá a bá fẹ́ mọ létí agbọ́ wíwí ń dá wìrì lágbẹ̀dẹ ọ̀pọ̀ ọ̀rọ̀ tẹnu bàtà rọ̀ bí òjò bí igi bá dá lóko kó máa para lé bájà bá jì kó máa pèrò ọ̀nà ìjọba irinṣẹ́ rẹ kó máa wúlò fún ọmọ àjálù àrẹ́lù kó máa bákọ̀ àti irinṣẹ́ rẹ kó má ṣe rojú ráyè tèmi má kó má ṣe rojú ráyè sáyé rẹ o bẹ́ẹ̀ ni mo wí bí tó bá balẹ̀ tí para ṣẹ́nu mọ́. ìjọba òun fọwọ́ pa ìdá èmi ṣàká lójú ojú rè ọ̀gá mo sọ̀rọ̀ kò ní ẹ̀ dá yín lára ìjọba ti gbàgbé tó wà sí orí ọ̀ká ọ̀hún ni ìjọba ti gbàgbé ó ti gbàgbé pé kí ni ọ̀gá ọ̀gá mi o ọ̀gá sábúlà òṣìṣẹ́ iṣẹ́ ò lọ déédé ìdàgbò òṣìṣẹ́ ẹja ń lọ bẹ́ẹ̀ sí ọ̀rọ̀ òwe ẹ̀ẹ́dá ló la ta ọ̀ wọ́n náà ti dọ́kẹ́ ẹni bá ṣe fi dọ́kẹ́ déńdé déńdé bẹ̀rẹ̀ àti ọ̀ ẹ̀mẹ́ta. ayé déńdé yìí ta pa wo mo pè lẹ́ẹ̀mejì onímọ̀ pè lẹ́ẹ̀mẹ́ta. déńdé ayé àti yòrò bí pure water ti ń líǹkì lábẹ́ ọlọ́run fẹ́ ṣe fídọ́ọ̀mù kó lè ó simple nù ayé. ayé wà fún ẹ àmọ́ ẹ ń sọ̀rọ̀. mo fẹ́ bẹ̀rẹ̀ péjọ ní káwọn òbí mi wà. òbí rẹ ní òbí rẹ wà àmọ́ ní sùúrù sọmọ pé tọmọ yunifásitì bá ṣe ẹ̀sàmù tó fẹ́ gírádùétì tí ó jáde tí ó lọ sáàfù lẹ bàbá rẹ sọmọ pé yọ ṣe ẹ̀sàmù sọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni yọ ṣe ẹ̀sàmù wèrè rẹ́rìn yọ ṣe ẹ̀sàmù sọmọ wọn ẹdínkù náà ṣe ẹ̀sàmù kí lè mọ̀ pé bọ́yá ọ páàsì tí fi lè yọ̀ǹda rẹ pé fídọ̀mù ń tọ́ sí ọ. ọ̀gá ẹ̀sàmù ní gọ́ọ̀mù. tí ẹ̀ bá fẹ́ kọ́lé tí wọ́n fẹ́ kọ́lé wọ́n fẹ́ kọ́lé ní o irú pákó wo la máa ń lò fún. ọ̀gá ṣẹ̀sàmù ẹ máa fẹ́ kọ́lé a máa ń lo táwọn òbí láti kọ́lé. déndé ọgbà pàtẹ́wọ́ fúnra rẹ̀ ọgbà èrí rẹ̀ pé gàn sẹ́rí ló burú mo náà pàtẹ́wọ́ ìtàn mi lọ gbá. yàrá ilẹ̀ tún wà mo ti wò yín káàkiri ìjà rẹ tó fi ṣọ́ọ̀bù ilẹ̀ mo dé mo fẹ́ wá gbé. mo ní kánkán kò. èmi nu. nǹkan kò ní iṣẹ́ mi rẹ o. àmì. àbọ̀ gbọ̀nsẹ̀ ó sì mi tó ṣe bá tó bá wà yìí náà dá. òpònú kìí yé sẹ́.
Kí ló tún ṣe dìde yìí tó kúnlẹ̀? Tó ìyá wèrè. Náà lẹ́kọ̀ọ́ níwájú ọ̀gá. Iṣẹ́ Sàmù lọ́wọ́ ni o. Inú ọ̀pẹ ti dálẹ̀ wọ̀. Iṣẹ́ Sàmù lọ́wọ́ o. Ẹja àná bá yín gbọ́. Tí àwọn bàbá fẹ́ kàn sílì. Ọ̀gá. Tọkàn lè gbẹ́nu burúkú sọ̀rọ̀ ẹnu rẹ̀ ní bùtù kà sí mi yìí. Tí àwọn bàbá fẹ́ kàn sílì. Tọ́mọ̀ ìbọn ti fẹ́ kàn ọ́ lù àbẹ̀ stọ̀ọ̀sì àwọn fẹ́ kàn sílì. Èríṣẹ́ rírò òun lọ́ fọwọ́ kọ́mọ lọ. Ìmọ̀ máa gbọ́ ọmọ nìkan o. Mọ́ lọ bí kankan o ní ọmọ lọ ni o. Sọ́jú tọ́ba tó fọwọ́ ta mi tí máa gbọ́ ní eré tí máa gbọ́ láyà wà lọ bá lẹ́ńbẹ̀ yẹn. Máa gbọ́ o. Ọ̀dà tí àwọn bàbá fẹ́ kàn sílì. Tọ́fẹ́ kàn sílì wo bí wèrè tọ́fẹ́ kàn sílì irú gíwó ni a máa fi mú àbẹ́sítọ̀ dúró. Fọ́sìsì ni ọ̀. Nǹkan ṣe. Sọ ìyá wèrè. Ọgbà o múlíkà ọgbà o pàtẹ fúnra rẹ o. Ẹ kú oríire ilé olówó. Ayé ẹ ta pa àwùdéńdé orúkọ rẹ ni irú o déńdé ayé ti di ọ kàn fúra ni o ọ̀njẹ́ déńdé inú rẹ̀ ń dùn wọ́n ti di ọ pa. Mo ní àbẹ̀ kan lẹ́lẹ́kan igi rédèrèdè ní wèrè lè dákọ̀ fún mi o ó sì lóun fẹ́ ṣe fídọ́ọ̀mù. Táwọn ọdún ni ó dákọ̀ tí àbẹ̀ kan lé torí nǹkan tó dá mi lójú ni pé wàá lo 40 years nínú sọ́mẹ̀lì. Ẹlẹ́rìí yóò dán ta wáyé pé òun àti ọkọ̀ fojú títí. Gbọ́ jáwé múlíká. Ọ̀gá ló fọ́ níbà. Ẹ wá àbọ̀dọ̀ sí ìmọ̀ jàre o ṣé mo rú pápá kọ́kọ́. Ọ̀gá ẹ sọ fún mi pé láti mọ́tò fídọ́ọ̀mù kò gbọ́dọ̀ wá náà gbà yìí. Èmi ò mú fídọ́ọ̀mù fún wèrè. Àlọ́ lò 40 years kó tó yọ̀ǹda rẹ̀. Ìdágbà 40 years yẹn rí ìrọ̀ màá. Adé ìgbàgbọ́ rẹ̀ sínú ọjà kọ́wùlẹ̀ wọn máa ń rú pákó. Sọ́gbọ́n. Ọ̀gá bẹ́ẹ̀ mi mọ́ wà gbòdì. Àgbo ní ń ta o. Gbogbo pákó tí wọ́n ń tà nù ọjà yìí kò sí etí ọmọ nípa ẹ̀. Nígbà tó yẹ pé máa ń rí bí wọ́n ti ń tà. Tí ó mọ ọ̀gá nígbà ìkọ́tọ̀ ní tọ́wọ́ rẹ̀. Ẹ̀yin làwọn bàbá yín wá. Bẹ́ẹ̀ ni jàre wọ́n bí sí àbísí ní Ẹ bá ti délé ẹ bá mi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá. Ẹ̀yin náà sáré pé wọ́n múná lọ nísìnyí. Gbogbo àwọn oúnjẹ náà ti ṣiṣẹ́ o. bóòsì ni kejì yẹn náà sóun Òun náà ti ṣiṣẹ́ àdúpẹ́ fọlọ́. Ẹ wá bá ń kó owó ìfún bàbá. Ẹni mo mọ̀ lóore pé mo dúpẹ́ púpọ̀ o. Ẹ lápò. Ẹ̀yin náà fi eléyìí wọkọ̀ wá. Ẹ̀rọ ẹ máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́. olóòtú máa tẹ̀wá síwájú lágbára náà ẹ̀rá. Ẹ bá ń kí àfa. Ẹsẹ̀ jájá o. Yé orogún owó, orogún owó. Ọ̀gá Sàká. Ọ̀gá ẹ̀ sùn ní. Apò eré wa. Ẹ̀sọ́ ọ̀gá ẹ̀ sùn. Apò eré. Nǹkan ayọ̀ ti gbé apò eré. Sẹ́yìn ìjọba ẹ̀kọ́ rẹ̀ títí ìṣiṣẹ́. Wọ́n sà ń lajú lọ pẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Mọ̀lúkù. Ẹ̀rọ ìjọba ń ṣiṣẹ́. Ẹni ṣiṣẹ́. Inú mi sáà ń dùn ni pé ẹ̀rọ ìjọba ní ṣiṣẹ́ o. Bàdá òkú mi jáde. Ẹ̀rọ pé dẹ́rọ ọ̀rẹ́ ìjọba gbà dẹ́rọ òṣìṣẹ́ là ń ṣiṣẹ́ bàdá òṣìṣẹ́ àwọn òṣìṣẹ́ mọ́nú àwọn àgbà fún mi. Mọ̀lúkù. Inú rẹ̀ wá ń dùn pé a ṣiṣẹ́. Àwọn arẹ́sì ni. Inú rẹ̀ ń dùn pé a rẹ́sì. Àtijọ́ tó ti mú ọ dọ́dọ̀ mi mo ti mọ̀ pé èlé jèrè rẹ. Kọ́lọ̀ ń jẹ́ òjèrè ara rẹ ní. Mọ̀lúkù tó ní bó ṣe ń bá a bọ̀ yìí. Ó gbọ́dọ̀ jẹ́ pé nígbà tí àkọ́bí rẹ máa ń ṣèyàwó ìjọ ọ̀nà tó kiri lọ́dọ̀. Kí ẹ̀fọ́ rẹ̀ yìí ni ìjọba. Ẹ̀rọ wọn ti ṣiṣẹ́. Wọ́n ti la káńtà bí méjì láàárọ̀ díẹ̀ láàárọ̀ yìí. Abájọ. Kódà àwọn kan tó gbé ọ̀lọ́wọ́ sọ́ọ̀bù yìí mo ní àwọn olè ṣiṣẹ́ sí wa. Alábọ̀dé ni ọ́. Mọ̀lúkù kì í ṣe ọmọ rẹ. Ìjọba ṣiṣẹ́ àwọn òrìṣẹ́ ṣe inú rẹ̀ sì ń dùn sí. Àáfà tó wá níyàn ó mu ni o ọmọ tiẹ̀ ò ní òní jẹ síra. Mọ̀lúkù wo ibi sọ́ọ̀bù ibi gbóná mọ́. Mo ti gbọ́. Ìjọba ta ló bá ẹ ṣe? Ibo ló ti kó? Ìmọ̀lélẹ́jọ ìyẹn ti wá di àtúntò báyìí. Ọbẹ̀ mi ti wá di àtúnṣe. Jẹ́ kọ́rẹ́ mi. Dòró. Dòró.
ẹwẹ jẹntẹjẹ ọjọ́ olúwa rẹ̀ pọ̀ jàre ẹjẹntẹjẹ ni ẹ ṣàjẹ sórí ibi tẹ̀lé ẹjẹntẹjẹ. lémi náà ṣẹ̀rí. ẹ dáhùn ìjọba ẹjẹntẹjẹ ṣé wàá yín oúnjẹ jẹ. gbogbo oúnjẹ rẹ fún ọmọ ẹgbẹ́ náà. ẹ mọ bínú ẹ sáré tètè. títa ni mo bínú ó wà sọ mí káwọn ọmọ iṣẹ́ tó ń rí fún díà. ẹ jẹ́ sórí ibi tẹ̀lé ṣé nítorí pé àwọn ọ̀gá kọ̀ọ̀kan ti ń bọ́ ṣeré náà gbọ́dọ̀ wá ní mọ̀ ara rẹ. lọ́wọ́ mọ tèmi nínú ọgbà yìí o. yẹyún ni kẹ́ ẹ mọ̀ sọ. ẹ̀yìn tí ń bá sọ irú nǹkan. yẹyún ni kẹ́ ẹ mọ̀ sọ. lémi náà ló ń bá sọ̀rọ̀ ló ń lé dúró. ẹ jẹ́ ń tẹ̀jọ́ ọjọ́ olúwa rẹ̀ pọ̀ jàre tẹ̀ǹtẹ̀nu mọ́rọ̀ kan náà ẹ sì jẹ́ o. ọ̀gá mi o ọlọ́run jẹ́ ọpẹ́ mi rè ogún fún mi o tẹ̀lifá mẹ́wàá kí ni ṣe. ọ̀gá tó jẹ́ o ti sọ́ọ̀dù tó tún ti náwó mú búrẹ́dì. ṣé ilẹ̀ fún ní ó dàgbà kọ́ máa fún mi náà fóun ní kàn fún mi fúnra ẹ̀. àṣàkí o fún mi lápàlẹ́ o kò jókòó bí o sì bọ́ ọmọ ṣeré ṣé bó ti yẹ kó mọ̀ ṣe nu. ẹ wọ ọ̀gá ìgbàgbé àpọ́nlé ti yín o ẹ bọ́ ọmọdé sọ̀rọ̀ o sẹ́rí tó ń ṣe báyìí nísìnyí. mi ń gbèsè. ìwọ ni wèrè tó ń ṣe báyìí nísìnyí ọ̀gá ayélujára kó dẹ̀ ń wẹ̀ ìwọ ni wèrè tó ń ṣe fún mi báyìí sí. gbé kan elétí stanley bíi ewé kókò èmi ló ń bá sọ̀rọ̀ báwọn. ìbú ló gbé wá. àṣàkí ìfẹ́ bẹ́ẹ̀ o ìfẹ́ bó ṣe é ṣe o ọmọ mọ̀ tó àlùbáríkà ni o orí pọ́nmọ̀ yìí kéré sí ọ ní. èyí ni kẹ́ ẹ mọ̀ sọ kò lómi lẹ́pọ̀n bíi fìlà gbà kó. ọ̀rọ̀ ọmọ iná. ṣé rí gbogbo ìtẹ́ǹsọ yìí kẹ́ ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ o ọmọ wèrè ẹ̀ lẹ́ fún ní sáǹsì náà ọmọ tẹ́lẹ̀ kẹ́yọ̀ kò ṣe níìsì eléyìí ibùdó àìpé pupa tó pupa lásán pupa lọ́kẹ̀jẹ̀ kọ́ mọ́ jọ pé bóyá pé wọ́n mọ̀ pè lóbìn bó ti wà níìsì tó má fi lè kún rẹ̀ sí dúdú wà láàyà lọ́jọ́ ṣé fẹ́ mọ̀ fi èmi wéwèrè léyìí ẹ rí mi látòkèdè lẹ́yìn. àyà olè bú mi ni olè bọ́ gà mí o àyà pupa tó bá bú mi èmi gbà tèmi bọ̀ ọ̀gá tó afọ́gá ẹ tó ti wà níìsì sọ̀rọ̀ káyà lọ àtijọ́ mọ̀ ẹ wètè wèrè ọ̀rẹ́ farawé àwọn tó wà ní unity ogun àwọn ará kìíní ẹ̀yin tẹ́ gbọ́ òsì lẹ́sẹ̀ kí ló sọ mẹ́lì wèrè tí bá já ń bọ̀ àbá yọ wá kun ètè wèrè tó gbé wálé ayé yóò kun sí pupa ìlà wèrè yóò ọkọ̀ pọ́n rí ó di fún wa pé ó kún wọn bí ẹ sí. Àṣàkí bojú rẹ jẹ sẹni kankan. kó bojú rẹ jẹ ìgbà tó jẹ pé irú kan tó ní ẹ ní làákà yìí méjì àtọjọ jẹ nígbà kan ní ẹ ní làákà yìí ọfẹ gbé èrè ọ̀rọ̀ náà dùn wèrè kò ní kankan tó mi máa ní. ìgbà tó jẹ pé gbogbo eléyìí fún ọ gbọ́ sí kò sí kó wọn jù mí wọn kò fáírọ́ọ̀sì lọ. ọdún ọ̀ni ẹ̀yà lórí ibú. ọ̀gá ibà yọ̀ dànù o ìgbà yìí díje rẹ̀ bàjẹ́ wọ́n fi bọ́ báyìí àwọn mẹ́rù ẹ̀wù ọ̀tọ̀ sọ́dún mi fọ́ mẹ́rù ní ilé fún mi jẹ́ náà ṣe sẹ́rí. mo lọ́lọ́ fẹ́ nu gbogbo ẹ̀ lámi náà. èyí ìyá abubu ni mo yí ká èmi ni olóró fẹ́ sáàbí kí ni tọ̀hún sí o. fùfú àbí kí ló máa ń kó ọkọ̀ tiẹ̀ wo tí wàá rọ̀kọ̀ gidi jẹ́ báyìí ní kátó máa ń jẹ káàdì ọ̀gá. ọ̀ lágbàlagbà ni èmi. wọ́n ló fọ́ ọmọ yìí lífà ìjọ wọn mú toko dé tí ó fi mọ ara ẹ̀sìpẹ̀tì rẹ̀ fẹ́mi náà dàbò. wọ́n bàbá ni. ìbéèrè ibú owó ìjàgbó bọ̀ bẹ́ẹ̀ ìjàgbó ọdún kan jẹ̀bi ní ọ̀pá yín. jẹ̀bi ní ọ̀pá àwọn bàbá rẹ̀ lé eléyìí fún bọ̀lọ́mọ yìí. sẹ́gbà táwọn ọ̀gá yìí ti wá ń bọ̀ ọtún mọ́ bẹ́ẹ̀ rẹ̀ burú fa. wọ́n tẹ láì fi rẹ̀. wọ́n kọ́kọ́ ní sùn rẹ̀ torí ètò sáwọ́ láti èkó tó bẹ̀rù eré ibú bọ̀ bẹ́ẹ̀ bá ti sáré èkó báyìí àti kẹ́ gbáyìn ìdálẹ̀ wọ́n ní mbáyìí. kò ní búwá rẹ̀ kókó máa ṣe níwálé ọ̀gá mi mọ́ mi. wọ́n dà bóyá pé wọ́n ti gbé. bí bá sọ̀rọ̀ sí fẹ́ ẹ̀kọ́ tọ́ sẹ́nu tiẹ̀ fẹ́ ẹ̀kọ́ tọ́ sẹ́nu rẹ̀ kí ní bá mú dóko dé tó mú darí oko lánàá. ọmọ àgbà bọ́ ọmọ mọ́gbà. lọ́ọ́ ń gbá mi lẹ́mìí mi rí yẹn fúnra rẹ̀. ọyá fún lágbo. déndé gidi láàárọ̀ nílé. ní sùúrù kọ́ mélòó lọ́mọ tó ń ta màmá yẹn náà mọ bá ṣe máa ń tà fún wa àwọn yàtà lè má pàtó mọ́ ọ̀pẹ yìí. wọ́n lè rówó máa lè àpò kan tó ń gbà lówó oúnjẹ àwọn ọmọ ọlọ́sọ̀mọ̀ gba àpò kan kan mọ́ eré. orí ẹ ò pé àwọn tí kúrú ní wájúlájí tọ̀ ọ̀gbọ́gà làwọn ó fún 5,000. ọ̀sán ọ̀dà wa ní. ọmọ ògbó. àwọn ò ní. àwọn olówó ní ìrajà sí à. bó lọ́ fẹnu ya adìẹ sí wọ́n ròyìn rẹ. sẹ́yìn ara wa ló ti yọ owó kọ́ mú yọ owó pátá ni. kákùn sí àfilẹ̀ wọ́n ròyìn wọ́n dá ní bó ṣe fẹ́ pa àyà rẹ̀ ó mọ ńláńlá àmọ́dí ẹ̀rọ. orí sákúlà. àìrọ́kọ́dọ̀ ló pa ìyá rẹ̀ ó lè làwọn níbo ṣe fún ìyàtọ̀ àìrọ́kọ́dọ̀ ló pa ìyá rẹ̀ ọjọ́ ọdún kan. ọ̀gbẹ́ni lọ́jọ́ mi lójú lọ́rọ̀ múlíkà. ẹ mú dání mú. kí múlíkà máa nílá káàdì kúnlẹ̀ bó ṣe gbé fún ọ náà. ṣé òkúnlẹ̀ fún ọ. òkúnlẹ̀. àgbà àwọn máa fi bímọ ilé ọ wọ́n wá bímọ ilé ọ ìrànlẹ́ tẹ̀sán mọ́tò tẹ́lẹ̀ kan. kú ni ìwọ náà fẹ́ ṣe ń bẹ̀ gbogbo tó di ayé àwọn ọmọ òsì. òun dà. tó kíní bí fáírọ́ọ̀sì ti wọnú rẹ̀. àná iye mi ti lọ mọ́bù ó ti mú iye mi lọ. méjì tàbí tẹ̀sí bá ń gbé kọ́.
Ibi bí ìsọ̀bá kọ́nà pé kó ṣe bí tó lè mọ́ wá mi wá náà. Ṣé ìgbà fún mi àtẹ̀jọ́ sọ̀rọ̀ yẹn? Mo kàn fẹ́ sọ nílẹ̀ nínú sọ́mi yìí o. Ṣé kò ń bọ̀ kí n jòkó díẹ̀ kalẹ̀ tó bẹ̀ yẹn? Tí mo ti kó ẹni ti papọ̀ mú káàmì ṣe gidigidi. Mo wá retí ẹ̀ kó fẹ́ de wá fi mi ti sọ mi mo kàn jòkó sílẹ̀ yẹn kàn nọ́ọ̀tì mi rí ẹ. Nígbà tó kó bẹ́ẹ̀ ni mo sùn lọ́jọ́ yẹn. Ìgbà tí n ti wá yẹn ó ti yẹ kó yẹ pé mo bí sí ni. Ọmọ ọba tó sọ̀rọ̀. Àwọn tó ní kíkà mọ́ lò tó bá ti parí jẹ́ ní ìsìn rẹ̀. Àwọn abẹ́. Ìgbàgbọ́ tí mo wà ń tẹ̀lé tí mo gbọ́ mi kalẹ̀ sílẹ̀ tí mo kọ́ náà ṣé mo ti gbà ẹ̀kọ́ pawọ́ fún ẹrí pé mò ń bọ̀ ni. ọ̀gbẹ́ni mi wá ó wá jíjà tó ọjà mi tó ti yé ó wá gírísì ní àjò kára bí wà bó ṣe máa ń ṣe ló ti mọ́ rẹ̀. Ó jẹ̀bi wà lára tèmi náà tẹ́lẹ̀. kò bó ṣe máa ń kó wa rẹ̀ má ṣe yàmà yàmà lé mi o. Ọlá pé mo bí sí ni bá jẹ́. Ẹ jì mọ́ wa kí ló ṣẹlẹ̀. Ètò dì mọ́ tó rí pé ní ọjà láwa ní. Àmọ́ wọ́n tẹ̀. Bá kú sí ẹ o. Kò bá wá ju wàhálà o. Àní máa wọ́ Ọ̀sẹ̀ ọjà. olórí burúkú lóde kò kó bá mi àrí. Olórí burúkú orí pé gbogbo ẹ̀ ń bàjẹ́ mútọ́jọ́ ẹ̀rọ òṣìṣẹ́ ẹlẹ́gẹ̀ẹ́ni ẹlẹ́gẹ̀ẹ́jì. Ológun dé ó ya. Àdébáwò kì í ṣe nínú wọn sọ fún mi ò gbà kí tó á kálọ̀ àdí. Kó tún pé rí bí ẹlẹ́gẹ̀ẹ́jì bá mi. Lọ́sùn kó wẹ̀ kálẹ̀ ó. Tó bá ti wà kó sí gbogbo ẹlẹ́mú ń bọ̀ wá. Dorcas. Oh wow, okay. Báwo ni everything? Ọmọ wa. Dorcas wá. Kí ló ṣe ojú yóò fani mọ́ra? Kí ló ṣe? Má sọ fún mi kó wá okay. With this what I'm seeing, kò wá okay rárá, kí ló ṣẹlẹ̀? Kò sí ọ̀rọ̀ ká mọ̀ nípa nípa. Dorcas wá. Ó lè bá mi sọ̀rọ̀. Ó ṣàmọ̀ bí mo ṣe jẹ́ sí ẹ. Ẹ wò mí inú ń bí mi ní mo ṣe wà yìí. Inú ń bí mi o wà láìtàlá. O ṣòrí. Má bínú. Àti pé kí ló dánú bí ẹ? Ẹ ń dájọba lónìí. Ṣé látọjọ́ tí wọ́n ti lọ gbà? A máa fi mí sí ìsìnkú. Kò sí ní tàǹtì mọ́ àdéhùn kì í sí wà. A kàn dílé mi pàrọ̀ ní máa lọ hang out nítorí ẹ̀. A dílé mi síta ní nǹkan tí mo ṣe fún un. Ó dẹ̀ tún sọ fún mi pé mo á bá mi. Mo tún lọ bá náà nísìn. Ó tún kí lọ jòkó níbi kàkàlẹ̀. Máa lọ hang out nítorí ẹ̀mí ń lọ ní. Tó ń kí ló gbólé yìí. Ṣòwárí Dorcas. Wọ́n náà kúkú mọ iṣẹ́ tá à ń ṣe yìí. Kò fàyè lẹ̀ ni kò kí ṣe pé kò nífẹ̀ẹ́ o. Wàrà ò sí lónìí ni wàrà ń bọ̀ wá ṣẹ́kù bó wá dọ̀la. Jẹ́ kí ìjọba ṣiṣẹ́ ń sìn tó léegun ẹ̀ kó ṣiṣẹ́ ó lè fi tọ́jú ẹ. Wọ́n náà kúkú mọ̀ pé owó làwọn ń fẹ́. Ẹ ṣọ́ ọ̀pọ̀ tí ìjọba láti ṣiṣẹ́ dáadáa tó bá wá fi tọ́jú. Ìjọba ó lọ́ọ̀bù ẹ dákú ó lọ́ọ̀bù ẹ bàjẹ́. Kò ṣù lọ́ọ̀kì mi náà. Wo ṣáàṣì fọkànbalẹ̀ farabalẹ̀ ó ti bá farabalẹ̀ àrí ok. Kò ní ìdáná. Kò dẹ̀ wá ní Dorcas. Ẹ ṣe bàbá. Ẹlẹ́. Bàbá yìí. A ní kílé. Má gbọ́. Àmọ́ gbogbo ìdẹ́lẹ́jọ́ o, ṣèbó ìdẹ́lẹ́jọ́ o, orí ìdẹ́lẹ́jọ́ o, torí ìjà dọ́ra o, ìjà dọ́ra o, torí ìjà dọ́ra o, ìjà dọ́ra o. Ṣèbó ní ẹni ló mẹ́ni tó máa la, orí ló mọ̀ lọ́rọ̀ ó dọ́la o, yẹ́yẹ́. Ìjọba oko wà ló lè sọ sí ìrètí o lónà fi kọ́gbọ́n o yẹ̀yẹ́. Pé ìràkìtà dọ́là orúkọ burúkú ló sọ ní ìjà dọ́là. Ẹ̀dá ìsìnlẹ̀jẹ̀ o ẹ̀sàgbẹ́jẹ̀ o kìràkìtà dọ́là.